AbdulHakeem Adétókunbọ̀ ọkùnrin mò ń ké sí lọ́wọ́ ọmọ Mùkáyílà Adékúnlé ọmọ Jayọ́lá ọmọ bíbí inú Gani àtàwẹ̀ ní ọmọ lọ́dún ọ̀wọ́dọọdún làárí orógbó ọ̀wọ́dọọdún làárá Hausa ọ̀wọ́dọọdún làárá ọmọbí lórí àtẹ ó di dandan kó sàmọ́dún nínú owó nínú ọlá nínú ètè èkú ti ṣe balẹ̀ wọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ ọmọ Ìbàrà olówó rẹ̀ Adébùsáyọ̀ bàbá Abdulbasir bàbá Aisha Akíkanjú bàbá Abdulbari Akíkanjú ni mo hún ké sí wọn òpólòsì èèyàn máa pọ́ dídùn ẹnu mi wo mọ̀ dédé wá àwọn àbúrò rẹ̀ ló mọ rírì rẹ̀ rán mi wá bí wọ́n ní ìwà mọ̀ kí ẹ̀gbọ́n dáadáa wọ́n ní ìwà mọ̀ kí ẹ̀gbọ́n tó fi tọrọ ẹ̀gbọ́n wọ́n ní ò nínú rẹ̀ aláyé rẹ̀ adùn bá rìn adùn bá tán wọ́n ní ẹ̀gbọ́n bíi bàbá ẹ̀gbọ́n bíi ìyá ni wọ́n ṣe òun náà fi ní ìwà mọ̀ gbèrí rẹ̀ wọ́n ní ìmọ̀ kì ọ́ ní gbèjègbè ẹ̀jọ̀ wọn ló nínú rẹ̀ níyàn wọ́n láláyé rẹ̀ níyàn AbdulHakeem Adétókunbọ̀ wọ́n máa gbọ́ mo fẹ́ wọnú lẹ́wọ̀n bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lọ àwọn àbúrò rẹ̀ lọ́rọ̀ mi wá bí ọ̀họ́ máa gbógun òwúrọ̀ máa pọ́ dídùn ẹnu mi ìwọ lọmọ ìlógún odò ọ̀họ́ mo náwó ọwọ́ mi ò tó ṣí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣí àwọn àgbà kan lónìí ìdùbúlẹ̀ yẹ́kẹ́ gbogbo ìṣin bá wọ́n dí mi lójú lòó wá wọ́n sí mi lẹ́nu nínú ilé àwọn bàbá rẹ̀ yọ̀kọ̀yọ̀tọ̀ ikùn wọn àjìfà òwò ọmọ onígẹ̀lẹ́dẹ́ ọmọ onígẹ̀lẹ́dẹ́ lẹ́bàrà ìwọ ló máa súré jagun nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ olóríṣà kan òrìṣà kan tí kárún sẹ́sẹ́ nínú ilé àwọn bàbá rẹ̀ ti jó lójú ààbò Ìbàrà máa wò ìlógún odò nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni bógún lémi máa gbà lẹ́wọ̀ bógún lémi máa gbà lógún lọ nínú ilé bàbá rẹ̀ Ìbàrà àwọn ọmọ rẹ̀ dẹ́sẹ̀ ńlá ọmọ rẹ̀ àkàsà àìsè òbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni ǹbá mọ́jọ́ kan àìsùn màá kọrin sọ́wọ́ ǹbá mọ́jọ́ kan àìsùn màá kókun sẹ́sẹ́ ǹbá mọ́jọ́ kan àìsùn gbogbo ara ni màá fi ìró sẹ́sẹ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ ní kòkòrò wẹ́wẹ́ tó fi ọdún bàrà jẹ nínú ilé àwọn bàbá rẹ̀ ni ẹ̀gbá níyàn wọ́n bá márùn níjẹ́ lóde ẹ̀gbá gbogbo ní dájú yé mi yékéyéké Olúbàrà wọ́n bá ní Gbàgùrà wọ́n bá ní Ọ̀ṣìnlẹ̀ wọ́n bá ní Olówòdù wọ́n bá ní Alákí Ẹ̀gbá kó sí bẹ̀rẹ̀ láàfin rárá ó bá ní bàbá ṣe ọmọ Ìbàrà máa gbọ́ dídùn ẹnu mi Adétókunbọ̀ ọmọ Jayọ́lá Ẹ̀gbá ní ọmọ Lísàbí agbóngbàkàlà ọmọ ìrìnjogún ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àríjòkó lójú ogun ni wọ́n pèrè àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọkọ́dún okú ìyẹ́dún àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ bá wọn hàn ṣe àwọn àbúrò rẹ̀ àwọn nọ́mọ rírì rẹ̀ ló ní mọ́ọ̀kì ọ́nígbèjègbè ẹjọ́ bí wọ́n bá bí ọpẹ́ta ní kọrin èwe ní kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní àjèjò ló kọ́ méjì àgbẹ̀ níjẹ́ bó bá dò ní kékèké kò sẹ́yẹ tó lè bá pàrọ̀kẹ́ nínú oko èmi làkànkẹ́ Chanter ọmọ ẹ̀yìn ilé àkọ́bíṣẹ́ ìsọmọ arójò ojú Ìjẹ̀bú ní mi ọmọ eré níwà ó tún díjọ́ mi ọjọ́ rẹ̀